àwọn àfa láláì àwọn ọmọ ilé ìwé yìí bẹ́ẹ̀ kọ́mọ̀ pé àwọn atẹ́rù pa ajẹ́ kankan yìí pé ajẹ́ kankan. sọ̀rọ̀ àánà kẹyà àwọ̀. ẹ ti wà tẹ́ nǹkan wẹ́rẹ́ wọ̀ yìí ẹ tù wá lọ. ọlọ wà láìta láyé ẹ tù wá lọ tẹ́ ẹ bá mọ iyàrá yín ẹ tù wá lọ because ilẹ̀ lásìlẹ̀ yìí wò tí ì ṣe kankan sí yín lórí. wọ́n ti kọ́ àwa wọ́n ti dilé ẹ ti mọ dédé bó ṣe mọ́ ẹ̀yin tó ń bọ̀ ẹ̀yin ó tún jù wá lọ. ṣùgbọ́n àádọ́kẹ̀yà àádọ́dọ́. ilẹ̀ lásìlẹ̀ yìí ilẹ̀ ọlọ́run àti wò tí ì kọ́ kankan síbẹ̀ kẹ́ ẹ lè fẹ́ lò wá ká wá ní kò ṣeé ṣe òní náà ni èmi náà ń ṣe mórídì nàbí yìí. àwọn èèyàn wà lágbàá di paris láti dé àbá abẹ́lẹ́lẹ́ gbogbo àwọn ṣéwù láti ìbàdàn àbọ̀ lọ́rẹ́ balámúnigun oníkìjìpá ẹnibọ́dì láti kánò ibẹ̀ ti rọ́ gírì báyìí àmọ́ gbàgbọ́n ti bẹ́ẹ̀ mo ní mo lè lọ ní àwọn pàtí wò dé mi ṣẹ́kẹ́sẹ́kẹ́ pé kí n tó ń bì ẹ jẹ́ ń lọ ọ̀dọ̀ àwọn ọmọ yìí náà. ṣùgbọ́n àánú kẹyà àlọ́. kẹ́lẹ́ mọ̀ pé kò sí tí ò ṣeé ṣe ọ̀wọ́ ló jẹ́ ń wá wọn láì tà láì kò sí tí ò ṣeé ṣe. sọ́ra àwọn ọmọ sọ́kẹ̀ mi ọmọ ńlá ni wọ́n lójú mi ọmọ kí àwọn tó jù wá lọ àbí ká sì ra ọjọ́ ọ̀la lára wọn. nígbà tó lọ́run bá lu àwọn náà wọ́n mọ̀ pé àwọn eléyìí wọ́n máa ń yọ díẹ̀ fún wa nù yí wọn ẹ̀yà wọ àwọn náà nù yí tiwa náà. ọlọ wọn á kí bàbá wa níkàlẹ̀ bàbá wa alìmọ́ bàbá wa mọ́gà jẹ lẹ́kọ̀ọ́ ẹlẹ́kọ̀ọ́ yẹn gẹ̀ níyà yẹn bá lè ṣẹ́wù bàbá wa mọ́gà jẹ lẹ́kọ̀ọ́. ọlọ́run jẹ́ rí i pé mo ní mẹ́sẹ̀jì fún yín tó sì lágbára nínú àwọn mẹ́sẹ̀jì ogun ń tà wá lọrin àwọn mẹ́gàjì ń tà wá lógun wọ́n ń talẹ̀ wá fáwọn kiri yó mẹ́gàjì yòówù tó bá jẹ́ mẹ́wò ó ṣerú ẹ̀ onílẹ́yìn tó jẹ́ bẹ́ẹ̀ tó gúnlẹ̀ lọrin àwọn atẹ́ kó bá nì àwọn àkálẹ̀ torí owó àwọn àkálẹ̀ ìgbàgbọ́ fún o àwọn nǹkan ṣe bẹ́ẹ̀ kálẹ̀ làwádébá. làwádébá. bàbá wa jẹ́ bẹ́ẹ̀ tán ta fọ́kò kò mọ́lẹ̀. mọ́lẹ̀. àwọn tó ń bọ̀ lẹ́yìn ilẹ̀ ń kó bá. àwọn tó ń bọ̀ lẹ́yìn ilẹ̀ ń kó bá. àwọn tó ń bọ̀ lẹ́yìn ilẹ̀ ń kó bá. tẹ bá jẹ bẹ́ẹ̀ tán ta fọ́kò kò mọ́lẹ̀. àwọn tó ń bọ̀ lẹ́yìn ilẹ̀ ń kó bá. ẹ tàgbáradà ogójà ńlọrin ẹyin láti ṣeré ikú ẹwájú ọlọrun torí owó 1,000,000 ewé náà ní nẹgbẹmẹ báwọn bala yín bá talẹ báwọn kẹfẹrí ni ẹyin ó jẹmọ gàjì ni báwọn bala yín bá talẹ báwọn kẹfẹrí ẹ jẹmọ gàjì ẹyin àgbà wèrè wà láì mọ̀tò ọ̀pọ̀lọpọ̀ ní ọ̀dọ̀ ọba ọ̀pọ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ṣe wọ́n ní àgbà kan náà ẹ máa gbọ́jà o á nà mọ́gà jí mi náà kú náà alọ́nà ọ̀lẹ́ o á nà mọ́gà jí mi náà kú náà àbí kálá lè pa ó sàkàsì yọ kú dànù iná wọn mọ̀ ló ń gẹ́rù sọ́ọ̀lì yìí wọ́n lè pa yẹn tí ó bá bẹ́ẹ̀ sì bẹ́ẹ̀ wọ́n lè gbẹ̀mí èèyàn tí wọ́n pa tí wọ́n bá bẹ́ẹ̀ sì jẹ́ bẹ́ẹ̀ ni ìdílù pààyàn ó pa ọmọ kan lójú musa ní kíló dé tóbi pa àkọ́tẹ́ tẹ̀ náà mo ṣẹ̀ṣẹ̀ kí ní tóbi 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 kí ní bẹ́ẹ̀ni ìjẹ́ kó tó kú sàárẹ̀ yóò máa gbóná ní ojúmọ́. ọ̀nà àwọn abájáde lọ́kọ̀ mo kí púpọ̀ adéwọlọ ọ̀hẹ́ ẹ̀tọ́ṣẹ́ gbogbo òròyìn yìí ni mo gbọ́ nínú àwọn mẹ́gàjì rẹ lẹ́wà ọ̀nà fún ṣé wàá lé mi. ṣéèbù ẹ bá wí dáadáa torí ọlọ́run ṣéèbù àyẹ̀wò máa ń sọ ẹjọ́ ó kó dáadáa ọlọ́run ò ní pa ọba wa láyà gbogbo tí ó bá já ọba wa láyà nǹkan náà yóò rà sùn
Le Rasu. All the men. About what? Bamba Boki, Abawa Agba. Leave alone, get over you alone. We don't call you Ideta. Allah. About that, Abolu. Well, follow Massy and be your Mabibi. Albarka, Albarka, my pata, Albarka, everybody. Allah. And they are out of a fire. Follow the tafu. Hello, me around tafu. I need a dinner and you know, put Tavana. Allah. He demanded me, he running. He can't tell my family. I've had a little bit of a dragon. What a dragon. Hello, when you are. Could you impact? Tori, in Tama Fani, eh, Tama Fani. Hello, what are you now? Hello. Abawa Agba. Nile tapa. About one tapa along Dari Pen. Imiga tapa. Modu Fetapa. Tapa, tapa. Is no Babu Humbo in second of the Dodiga. Ebu Belaji. About Muhammad Inda. Tapa Loni, Lada Vitu Daye. Allah. Yana tapa. Then you have Kelko, a Koba Tim Daye, or Dominic Loko. Tapa, Oma, Oma, the Lampe, Abu Baba, Baba, and Odin Daji. Allah. Oh, Pule Fumbai. Oma, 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 family that living tapa. Sallallahu Alaihi Wasallam. Along with Daddy, where? Amen. About Kaji. About the meat. I like the Miyogu. I like it, you know. I want to know what I live there. Mark your mouth, but the meat moon. Be to look in Lumi. Be to look in the enemy. Look at we are down in the cotton. The meat moon. Be to look in the enemy. Adam in the cotton. Wala o salafu turukali ija ila donlati wala salafu turukali ija ila donlati o change bara fa yen ni rawo furgari o to ni bo te kon to mi kete mi mu bituruki lumi ahadamina likoto bituruki lumi ahadamina likoto wala o salafu Subula Limakari Midolati. What else? Subula Limakari Midolati. I want to remember what the memo, only my lala. The memo. And it be here, our fat bad, you know, Lord, you know, be here, you know, our fat bani. Allah. Allah, what are you, Ben? And you're not allowed to. And Musoliat. Allah was a little boy. Okay, you're far away. You're like a boy. I want la two boogers. Along with Daddy, you're okay. No, I'm using Moki. I'm not looking at all that. Okay, I'm far away. What do you do? You're a little man. Oh, my dad. Along with the Tualo. Along with the Tualo. Along with the Tualo. If you have Baba, say, oh, do I dare? Even come and wash it, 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 come and wash it, even come and wash it, even in Islam. Abi, he had to pay Moki for Islami, and I'm going to Moki for Islami, Min al Moso Abati, Wal Mogasala. Allah. How the man? Drama Quakery. Hello, last week, and job by no good. And you got a job of doing. You know, in Tim Baye, take again.
abi ta won eyan se ti won mo ju ture te se si dasi mo fe re die Allah oro koshi o si ma won mo lewe la koshi bi kana ni school ko le ni tin fe ko nto won kan je ma gbe boyfriend and Allah wa lokun so wa kan love you amen aku na wojo je lo mo sa le ko re yin boyfriend and girlfriend on koship mawqiful islami min al musa'abati wal mugasala Allah al mugasala tu ila Allah wa an-nisa'i wa fitiyan muharramatun shar'an wa yustasna minha mugasalatu rajuli zawjatahu Allah Allah zai man to ba ko ni kari o n tan pe ni mugasala ni loga o na ni ki obirin atokunrin ka jo ma sere po ka jo ma sere po muharramatun shari'ah shari'ah ba ma re ki mo gboro sere po wa yustasna minha ama wa fuyaya file ewo na ba ya fi re le mugasalatu rajuli sawjatahu Allah kokunrin o ma ba yawo esere inna mimma ammatil balwa fi mujtamaina insha'u alaqatu muharramatin bayna alfatati walfata Allah nimun to je ki wahala ko kari kadanwo ko gbale gboko ni society wa yi ohun na ni didide relationship eyi ti oluwa se wo si laarin obirin atokunrin wa dhalika mimma yurafu bis sadaqati al musa'aba wa hadhihi al alaqat muharramatun shariha ohun ni nkan ta npe ni as sadaqa wal musa'aba seria o fe okunrin atobirin ma jo kama jo se ke ka kiri ma lo mo ra wa so ni boyfriend ni girlfriend ni mi mo ti wa so da pere ajase Allah iman a'anakum Allah mo ti so ni kini a pere ajase a pere ajase wa hadafuha hadafu re ohun na ni ifsadu akhlaqil mujtama'i wa naziri razilati wa dhu'i tarbiyati al-abna in kan ti kini ife se ohun na ni fi fun iwa rada rada ka iwa jagba jagba si sapuleti e kaakiri laarin titọ ọmọ musulmi lobinrin ati lọkunrin Allah wa taqlidu al-a'ma lil-yahudi ati mimọ kọsi awọn yahudi awọn afọju ọlọrun sọnu quran wa nasara fi adatihim as-sayyiha bibi se si won ti o dani wa anna kull ash-shabab alladhi yattakisu sadaqatahu law adabuhu qada'u sawatihi minha opolopo awon odo ti won mu ore ti won yan ore lobirin lokunrin ko si nkan be se dupe won fe bi abukata si na lara eniyan lo Allah wa laqad adaba Allahu ittikasa akhdani bil qur'an al karim ala nes o rama o selewo itirasu adani keyan lohun ni koshipi aya gbe oro koshipi wa boyfriend and girlfriend aya gbe wa idaz gogo ti aya re gangan to ko wa na o gogo ti juwe fun oge olon dazi kilo wa wi wa man lam yastati minkum tawlan ay yunkia aw yankia al-mufsanati al-mu'minati faman malakati famimman malakat aymanukum min fitiyatikum al-mu'minati wallahu a'lam bi imanikum ba'dukum min ba'd fankihunna bi idni alihinna Allah ni e fe won te ba fe won obirin e lo fe won pelu yanda awon ara ile won e le pade school kan ya ni boyfriend and girlfriend ni wa e ba ti ma gbera yin lo valentine ko si tin debe e koko lo ye tin le ni ni ali hinna wa tu unna ujurahunna e fun won ni sadaqi won bil ma'ruf lona to ta da
موصنات غير مسافئات ولا متقصات أعداني ولا هي متقصات أعداني ọrọ kọṣí bí gàgà ló sọ mú wọn lè àmọ tàkìsáàtì àádáàdì gẹgẹ bí ẹ ti ilé ìyìnra yín lọrẹ èmi àti lágbájá is my girlfriend is my girlfriend wàkọ́ olùwú ọlọ́run ní alẹ́bínà láàyè dùnwú nàmú aláyé ilá àn áhà wọn lè àyè tùlù nà nàfṣà lẹ́tì arọ́mọlọ́wọ́ ilá bin ak wọn lè àyè sínú nà ọlọ́run ní àwọn tí a pè ní mọ́mí ní àwọn làwọn tí wọn kì í jọba mí lẹyìn àwọn ọlọ wọn ò dẹ kí ń pa ẹmí tí kò lẹtọọ kan pa tọlọrun sì sele wọ dá àgbọdọ pa àbí tó bá dáràn ká pa wà láàyè sínú náà wà láàyè sínú náà tí wọn yé sì ṣe ṣìná ilá tóbi ní pé wọn máa ń tábà wà á mìíràn sọlẹ á fàyín náà wù yẹ túbú ilẹ láàyè má tábà ọdọ iman eléyìí wà ní sọdọ fúlùkọn nọmba 71 nọmba 68 ẹlọ wúmẹ ọdọ iman tẹyàmbá fẹ ṣe àfẹrẹni yóò gbẹgbọ lẹsí bẹẹ ṣe ń ṣẹlẹ ayélujára ìṣùkú báwọn kọ àwọn yẹwúdí àtàwọn nasara àwọn ilẹ̀ ń tẹ̀lé pẹ̀lú ìṣesí wọn wọ́n sì ní yẹwúdí nasara ẹ má ba àwọn ṣe àwọn lè ṣùgbù ta ṣáájú ẹ̀dá ròyìn àdánwò òun bẹ̀fẹ̀ ní báwọ̀ ọjọ́ wọn yẹwúdí nasara ẹ má ba àwọn ṣe àwọn lè ṣùgbù ta ṣáájú ẹ̀dá ròyìn àdánwò òun bẹ̀fẹ̀ ní báṣọ. Ẹ má tẹ̀lé ìgbésẹ̀ ìṣù wọ́n má yẹ tábí ẹ̀kùtù wá ti ṣèitán fàyín náà wù yá múrò bí lè fà ṣáàyè wà lè mú nǹkan wà láwọn afọ́dún láàyè aleikun wà rahmatuhu má fàkà mí nkùn mi àádé ní abadan làákín náà láha yìí fàkì má yẹ ṣáàwù wọ́n lọ àwọn sẹ̀mí wọn àlè ọlọ́ni ẹ má tẹ̀lé ṣù àwọn yahudi àtànàṣára àwọn náà dá ọ̀rọ̀ boyfriend and girlfriend sílẹ̀ èṣù sì làwọn ń bá ṣe anábì wa dá sí. Tọ́lọ́wọ́ aríwọ́ sálámà. Ẹ yorùbá lẹ́nu muhammad. Tọ́lọ́wọ́ aríwọ́ sálámà. An Uzaamata Munuzayi Odi Allahu Ali Anna Nabiya Sallallahu Alaihi Wasallam kọ́l má tara tùbáàdì fitnatan adoru alarijali mi nìyẹn sá anábì ni mi ò fi wàhálà kankan lẹ̀ lẹ́yìn mi anábì kó jẹ́ wàhálà fún àwọn èèyàn fọkùnrin kójú obìnrin lọ inú tó lè dẹrù yẹn nù kéèyàn ò ní láti bọ̀ tán ní àtiwáyé sọ̀rọ̀ obìnrin bẹ́ẹ̀ rẹwà òkúlẹ̀ buhari wa muslim wọ́n náà wà muslim àna abi sa'id al-khudri ọdí ọlọ́wọ́ àlẹ́ ànàbí ya sọlọ́wọ́ aleyhi wasalam kọ́ fatakun dunya watakun nisa ọlọ́run ni ẹ bẹ̀rù ayé ẹ sì bẹ̀rù obìnrin fàyín na awùkọ́lá fitnati bani israel kẹ́hìn ti fi nisa àkọ́kọ́ àdánwò tó kọ́kọ́ dé sáré àwọn israel obìnrin ni ṣé wàhálà kọ́kọ́ bá wọn láyé ọ̀rọ̀ obìnrin ni. Rọ́ Amadu wa Tirmisi àna Ali ibn Abi Talib kọ́ ọ̀dẹ̀ Allahu kọ́ àna Nabi ya sọlọ́lọ́wọ́ aleyhi wa sallam wàjẹ̀ dà fọ́dà bùnú Abbas yán zuru ilẹ̀ mura àti wà tán zuru iléyìí fasọ́rọ̀ fasọ́rọ̀ orí ẹniyẹn ohun obìnrin báyìí anabi wa gbé ojú ẹkọ gbójú kú wọn bàtà rẹ jẹ sọra fún masara wa ni ha wa kọ ra'aytu shaban wa shabatan fala ma'amil shaitan alayhima sa'ahu albani woni mo ri ọmọ ekere kan lọkùnrin àti lóbìnrin tọjọ dúró pọ anabi wa ni ẹmí mi ò palẹ sí wọn torí ṣètáni ò ní ba tí wọn jẹ kátó wá pé àwọn sójà ń sún pọ̀ sójà ń wúyà lákan náà àna abi barida agureda and abihi anna nabiya sallallahu alayhi wa sallam kọ́lá ali ibn abi talib ọdí ọlọ́wọ́ ali ya aliyu látàtàbí nasirata
mama wopi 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 sa ma wo lira won lira won lira won fa inna li ula laka wa laysat laka al akhirah the first time e yan wojo bi bayi won pu yan leyin elekeji o ti tewo fun o o ti selo ta to akin don gbe ko ni don sun rawahu abu daud wa tirmizi wa ahmad ana aqaba tabun amir an an nabiyya sallallahu alayhi wa sallam qad iyyakum wa du'ula ala an-nisa'i muttafaqun alayh oni e godo mo wole ta won obirin mo ene to ba ti ni glory e le jo se kini o e le jo jo ko po Allah say amen koraba ko ya wudina sara e ma ba awa ise awa lesu ta sa ju le daru yi adawo omo wa be ni ba shore wa nana ashariu an iqamati al aqati ma an nisa al ajanibi wa atharna min al iqtirabi min unna wa la khalwata bi inna sharia so pe a godo du a godo ni relationship pelu obirin to je ajanibi eni to to si wa ke se tale tale baluko a leto lori e a godo put a godo jo ni relationship kan te n pe ni girlfriend boyfriend kódà ẹ ti sọ́ di aláàdì gẹ́gẹ́ níbi bẹ́ẹ̀ ń pè lẹ́nu ó ti jọ nǹkan ẹ̀tọ́ ọjọ́ nǹkan ìwọ gan mọ́ ìtìláàbù ìlàmọ́ àwọn àfọ́ àwọn yàgbà síra wọn ánìlè mùgásálà báàdà ìsìnìlè áyì wà ádámìlè báàrì àwọn àfọ́ àkẹwà ní ìtìláàbù wọn yapa ẹnu ọ̀rọ̀ síra wọn nípa mùgásálà ká máa bóbìnrin sàwádà kájọ máa ṣeré kájọ máa rìn káàkiri báàdà ìsìnìlè áyì lẹ́yìn ìgbà tí àwọn ará ilé ẹ̀ bá yànda rẹ̀ tàbí èyàn ò tí ì sọ sàdá kí rẹ̀ kọ́lábàdù bíánáwù jáàza láwù mọ̀kọ́ dìmáàtì dìmáà àwọn àfa àkàlọ́ yí pé téèyàn bá ti ń ṣe kọ́ṣí pẹ̀lú ẹnìkan àwọn òbí ẹ̀ ti mọ̀ pé bí ìgbà tí ẹlọ́tọ̀rọ̀ lẹ̀ pé ẹlọ́tọ̀rọ̀ mọ́ ta máa ń sí lọ́rin ẹlọ́tọ̀rọ̀ rẹ̀ wá ọ̀tọ̀ níjọ́ igi tẹ́bátì lọ́ọ́ tọrọ àmẹ́ẹ̀tì sọ igi wọ́n ní èèyàn lè ṣe àwọn mọ̀kọ́dìmọ́ tó dìmá yìí àwọn nǹkan tí máa ń ṣáájú kó tó di pé èèyàn ó bára rẹ̀ sùn bí à ń báyàn lọ́wọ́ mú bí à ń dìmá yàn bí à fọwọ́ kọ́yàn lọ́rùn àwọn náà pè ní mọ̀kọ́dìmọ́ tó dìmá yìí àmọ́ ò dúnà lè wáte a gbọ́dọ̀ bá a ṣàṣepọ̀ àmùsáàlù zeyla yìí àbáwá zeyla yìí wọn wí bẹẹ àti ọsáàsù àdókòtò muhammadu yusuf alukọntọwì àwọn náà wí bẹẹ àwọn akásì ní irọ́ ni kò rí bẹẹ wọn àràmà rẹ tààrí mẹ́ńkọ̀tẹ́ ìyà pé kò gbọdọ̀ ṣẹlẹ̀ bẹẹ máa àlàníyà dẹ́ẹ̀nì wàlíwájú wàlíkàbẹ́ yìí ó lè gbà lọ́wọ́ ó lè wojú ẹ̀ ó lè wẹsẹ̀ méjèèjì kò gbọdọ̀ kíìsì ẹ̀ wà má sì wà sálíká fàhàrọ́mù àdéjì níjọba ti mọ ní pé kó mú lọ́wọ́ kó wo ẹsẹ̀ rẹ̀ kó wojú ẹ̀ fàhàrọ́mù àdéjì ó dèwọ̀ fún ọ gbọdọ̀ ṣe wà á mọ ìdàlẹ̀ mùgásà láti bẹ́ẹ̀nà rọ́jùlì wàlúmọ́rì àti bìdú ni ìsìnìlẹ̀ àì kéèyàn máa bá obìnrin ṣeré eré ìfẹ́ láì jẹ́ pé àwọn ará ilé ẹ̀ wọ́n ti fọwọ́ sí i wà àràdà tẹ̀síwíjà ó sì fẹ́ fẹ́ lóòótọ́ fákọ̀dé àhálà alkọ̀dọ́wì àbáwọ̀ kọ̀dọ́wì àti sẹ́yìnlá ìyù wọ́n àhálà rẹ̀ wọ́n ló lè ṣeéṣe láti ńlá ẹjú sọ bẹ́ẹ̀ lọ́wọ́ mọ́lákàlùwà nítorí wọ́n mẹ́ni pé wọ́n gbọ́dọ̀ jọ wàánú lépọ̀ lọ́wọ́ nìkan wọ́n lè wà níbì kan wà máa ọmọ zuma harami ka àbí ha wà ọmọ ha wà àfi ha àwọn zuma harami ni wà pẹ̀lú ẹ̀ bí ìyá ọmọbìnrin yẹn bí àbúrò ọmọbìnrin yẹn bí ọmọ ìyá ọmọbìnrin yẹn lóbìnrin wọ́n jọ wà nínú tábà yìí wọ́n jọ jókòó gẹ́gẹ́ wà ní ẹlọ́bẹ̀dẹ rẹ̀ ẹ wá lọ ṣe báṣẹ́lò àbí kẹ́wọ́n kẹ́ ìbò wòlíì sẹ́wọ́n sọ ẹ wá lọ wà nínú hòtẹ́ẹ̀lì kan níwà tiẹ̀ méjì ó ti dè wọ̀ Allah abọ́dọ̀ imán karama kúbẹ̀lì kẹrì ṣìnà ọ̀dà o ṣìnà ọ̀dà ìpani rẹ ni ṣìnà ọ̀dà ìpani rẹ ni ṣìnà ọ̀dà ṣìnà ọ̀dà o ìpani rẹ ni ṣìnà ọ̀dà ìpani rẹ ni ṣìnà ọ̀dà ẹ̀yọ́ ọmọ ilé ìwé ṣẹ́gbọ́rọ̀ mi. Say no, no.
Wala burukuni me ya ba se sina sina na ni girlfriend and boyfriend ko si tin je be Allah gogo ona gogo si mo so fun yin o to ba je ko fe fe lo to te si jo wura yin e ma jo pa so fun mi yara e jo wa nta bayi ti ba gbe lo club ah yin o de fun ti jina ani nta won bayi aburo re lobirin aburo re lokunrin iya iyawo re to fefe hun e jo duro nbe so ma fo oko lorun yo ma wo oju iya re e ma le wese ngo tengo no more girlfriend no more boyfriend no more girlfriend and boyfriend gogo ma poli en n bawi omo university en n bawi e yo mo secondary school amo secondary school ka tin se girlfriend Ani, we're the team go jelly fa. I'm full of jelly fa. What's the name? Wow. Don't share it now. Eh, come on. We're going to have a Eh, we're Salma. Give all the hell. Yeah. Where are Olorun ba ndo ti. Amen. Olorun pelu yin. Amen. Olorun pelu yin. Amen. Olorun pelu yin. Olorun sare this. Olorun sare kun re yin. Eh ni raburu. Boko yin Olorun je pass. Eh sami ni. Amen. Abe ti pari we ni. Amen. Olorun je pass. Amen. Olorun ni je fail. Amen. Ogba awon ti sa ta ma fail awon mo lo ma. E ma fail won ma je won ma lo won. Eyin na bi mo. Omo go fine. Won be go kawe na fi na wa le we. Eh ama raju gori awon ti sa yo a gbe ti si bayi gbe ti si yoro bi lori ibu e wa ni so fe lo bo ti mo so fun e to ba ko ti mo so fun e o ni lo iwo no si ni ri bi lo majo lo gogo ti sa lecturer gogo lewe te ba wa te nta mo awon mo yen te n ba won so ke to pass won e sa pa ko majo lo awon mo tin lo ni o ni kunle ri Wala ma yo de kule ri wallahi ta la wa ni kule ri toruke ma yesina yu sina bi wala o bi ti dari la fa wi in kunta ya azal labiba ba fo hami man yesina yu sina bi en ba ba yo mo lo ma je won ba yo mo te subhanallahi rabbika rabbil izzati ya ma yesina